àwọn kò sáré ayé àtọ́sọ́ ọ̀pẹ́ ó ní bàbá ìláyìí máa fi sàmáwá sí ìwà máa fi ilẹ̀ àrídì ọlọ́run gbogbo ti bẹ nínú sámà àdéhì ti bẹ nínú ilẹ̀ ayé wà ó wà ara àti ìṣòwòrán. Ìkáwọ̀ mi ló wà tuntun tẹ́ ń wá nínú ayé ìkáwọ̀ mi ni èyí tẹ́ ẹ̀ mà ti ń bẹ́nu sámà èmi ni ìkáwọ̀ mi ni méjèèjì ń forí balẹ̀ sí èmi ọlọ́run ọba ni ọlọ́wà ń kirẹ̀ ó lé mi lọ́ba pínlẹ̀ ọba yìí wà ó wà ní àti inú ọ̀la akíìmù ọlọ́wà ń bọ̀ ó lè yá. In English, only I will that means to say, those who have total submission to Almighty Allah, only hope you. Ibi mo bọ̀ nù àbá. Àdéhùn tó o ma bọ̀ ò lè bọ́ lọ mọ̀ pàṣẹ kí ló ṣe fún mi. Ọ̀rọ̀ kan ló bí ọ̀rọ̀ náà. Mo wá jẹ́ kó kálukú ọlọ́run lẹ́kọ̀ọ́ bẹ̀. Ọ̀rọ̀ yóò kó kálukú yìí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ yìí. Ẹ máa dẹ́ lọ́wọ́ ó ní kakura mákèta ìdàlá. Ó jẹ́ ohun ìbànújẹ́. Ọ̀rẹ́ wa bọ̀ kílóbì ọmọ mùsùlùmí ọlọ́run sọre fún wa bọ́pẹ́ jẹ́ pọ́pọ̀ bí tó bí ọ nílé ayé tó wà ẹ́ ìsìláàmù ni wọ́n fẹ́ olú ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọlọ́run ti kọ́ ijó ti dọ̀ nígbẹ́ ní ìsìláàmù ló fẹ́ ó lẹ̀ sí tó yẹ kó wà ní. Ó yọ̀ ó sàwọn ẹgbẹ́ àwọn ẹni rẹ̀ ni ó fọ̀ yọ ni. Wá délé ayé nítorí kí ni nítorí owó òun ta ìsìláàmù nítorí ọlá òun ta gbére ìsìláàmù. Ṣé hákẹ́jì dání sọ ó lẹ́ni tó bá tako àtàláàdù sí Stéphane Nabi àbẹ́ni tó fi àtàláàdù sí Stéphane Nabi sílẹ̀ ó lọ wọ bó yọ ní jẹ́ àgbáríkà kò ní àárẹ̀. Ẹnu tí a ṣe ọ̀rọ̀ ìdájú mú ga. Ó wá ní ẹ bá wá fi ìrántí ọlọ́run ọba tààrà sílẹ̀. Ó dàbí ẹni tó tẹ̀lé ìjọ ṣètánì. Ọ̀rìn ṣètánì sì ní. Kò í ṣe tó jẹ́ pé ọlọ́run ó dà pẹ́rẹ́. Ó jẹ́ bí ìdá àlùkí yámà. Gbogbo ẹni bá sì lọ́nà. Ó mọ̀ máa sílẹ̀ lọ́nà ni. Nítorí pé ọlọ́run ti sọ náà ló kọ̀ra á nì í pé alámù àti ilé ikùn òun yàgbà ní ádámà alámù ta àbùdù wá ṣe ìtọ́ni iná òun lákùn àdúhùn bí. Ọ̀nà ọlọ́run sọ pé ẹgbẹ́ ẹbí ṣẹ̀dá ìbá sì lọ́nà àsọ fún náà lùkúrá lè pẹ́ fisíkà ẹni mi ní fún yín. Ó wá ní ẹ.
你哪可以？哪可以的意思说？往哪一边？爸爸 ，Our lost people got to go to last week. Our lost people got to go. 我要公告的是我们这些的。你没有看，他刚刚来，你没有听见吗 ？I don't care. 我 ，Hold on. I never saw. 算了，那我没有。Bíbélì sọ̀kalẹ̀ pẹ̀lú lọ́gbọ́n wa.
àwọn eléyìí bó máa yí kọ́ padà sí english àdúrà wa ẹ bá wọn ọmọ kiri báwọn ti kiri ẹ sọ pé jésù ọ̀dọ̀ english bẹ́ẹ̀ mo sọ pé tó bá di kàn láti di dá bí bẹ́ẹ̀ ni paul lézùn wáyé ní tẹsán ìwà ó tẹsán ìwà lọ́wọ́ mi mo ní bí bẹ́ẹ̀ ni ara mi ti táwa sì máa sọ̀rọ̀ àkàwọ̀ pé àkàbọ̀lẹ̀ pé kí ni wọ́n ní silent is the best out of my food they are food bàbá wà láàyè táwa sọ̀rọ̀ àkàwọ̀ sọ pé silent is the best out of my food ẹsẹ̀ lórí káàlà kan jọ sí ọmọ òun tọ́ ó wà máa fún àwọn ọmọ ìjọ ẹ máa fún ọkùnrin ayé àárẹ̀ lè parọ́ fà bàbá ẹ bàbá ta ni ògbọ́n wọn pa ìbẹ̀rù ìbẹ̀rù ọlọ́run ni pé àbọ̀rọ̀ parọ́ ó wá pè mí tí wà sí bàbá ìkọ́ ní bá bẹ̀rẹ̀ lọ́nà kó bá àwọn ìdílé ó yẹ kó kàwé wọn mú lọ́lẹ̀ lẹ́lẹ́ lẹ́lẹ́ ní tàbá fi rí àmọ̀ fún fúnra wa kó má di jọjọ pé àrọ̀ bọ́ǹta wọn ni kó bá àwọn ìdílé o àbí ó wá sọ pé òrùka tẹ̀lé ó fún ẹ méjèèjì ó tún wá lò ó níbi ti kìrìsìtẹ́nì mọ aláyé wá èmi ò ní dà o àfa àtẹ̀mí ó kọjá àfa jẹunjẹun èmi ò ní dà fún òrùka tẹ̀lé bá fún ọ ìkọ́ ìlú fún ọ́sà yìí sàtífíkẹ́tì bẹ́ẹ̀ni èmi ò ní dà àbáta àpapà olùwò ní ẹ̀ tẹ́jọ mi mọ́tà tó kù ó lọ tán kí ló dé ṣé ìyàwó ẹ̀ sọ pọ̀ náà fẹ́ẹ́ ṣe kẹ́kẹ́ sẹ́ẹ̀ ní kíkẹ́ lọ́mọ yẹn ṣùgbọ́n ó yẹ kó ọlọ́run ní làákà yìí èèyàn má ní làákà yìí bàbá bíbẹ́ ni sọ pé ọkọlọ lórí ilé kùránì sọ pé ọkọlọ lórí ilé ọlọ́run ní fún obìnrin ní làákà yìí lọ obìnrin dàgbọ́n ìwọ ọkọ náà máa bù àárín pé ọkọ ni ó ete àbí ete ló ń gbé aláàbà ẹ bìrì wọn bìrì wọn àbá ní o ẹ bá tó ọkùnrin lórí ilé ìwọ ọkọ wá ní wá àtẹ̀tẹ̀ ní kó dẹ̀ wo ní tó fẹ́ ṣe lò tí ìbájá lò yọ lọ fún gbogbo kọmi àwọn ọmọ pariwo kékeré kó bá kó dání lò àìsí lè dèrè rárá oke n ta ne bi na ti lo wọn da kẹfẹ nilo wọn da ẹlẹti mi lo mo wa didi mo wa lo baba ojú ẹ yọ lọmọ sùn mi tẹ n lọ sí latif ẹ pa latif fi lé tẹ n lọ tọkẹtẹ bá kó latif ma ẹ tún lọ sí tọọsì ẹ n fira ẹ n bọ ẹ fẹ mara yi nínú ayé ẹ n ti yàrá yé yìí ẹ ti tẹ lọ lùkìyà ọmọ bẹ́ẹ̀ mo sọ fún yín kótó wọn ní ọgbẹ́ tí tọ́wọ́ tó kọ́ fún lé tọ́wọ́ tí ní bẹ́ẹ̀ tí mo ti lè ní sẹ́ni kìíní náà bá a sọ ti ṣe náà ti ṣe lórí ti ẹ̀rọ ìbí mi wọ́n ti mú òkú àwọn èèyàn wọ́n ní yẹn pásọ̀ ẹ̀ kú nìkan kó lè láìkẹ̀ kan ó ti dín kébé. bẹ́ẹ̀ mo sọ fún yín ìdí mo yín sọ ẹ̀mí yìí sọ ẹ̀ kìíní tọ́wọ́ kọ́ tọ́wọ́ ní àrídá bàbá mo á di ilé bẹ dèdèrè bí ajá dèdèrè kan ó pèrè ìṣéwù wíwò ní ṣiṣẹ́ fún wọn lọ́wọ́ta ẹnu fóònù ó dàbí ajá ọlọ́dẹ bẹ́ẹ̀ni tẹ́tùwọ́ àti bàbá hypocrisy in islam tẹ́tùwọ́ ní ti sọ̀rọ̀ láì hypocrisy in islam ó wá dé wọn á bèrè ọkọ wọn á kó pè mí nulẹ bàbá àgbàlagbà ní bíbá wà láì nà láì ọdẹ níbi ní sàgbà wọn kéré fẹ àmàbìnrin ẹ mọtò lọ bí kàfà ni kò sí àgbà fún àkànní onílé ayé tí ó dé irú ìlú òjò sọ pé ọmọ ìkẹlẹ lè dá láyé ẹjọ bàbá òní dání sọ pé àfihàn àpamọ àjẹjẹ tó jẹ kẹkẹrẹ lọ ló wá bá mi ó wá fi prógámù rẹ mi ṣé okun fáyà kù ọdún láti ṣe tìjáde fún fáyà kù first lecture mo wò báyìí lórí fóònù rẹ
on va leur aider ce programme. C'est bon, on va aller là. On a aidé ce programme, on va aller comme vous, mais. Moi, je vous programme beaucoup. Un gospel, Waya, Kenekan, Ida, Koko, Baba, Tassou, Tassou, Koko. Et bien, on dit, Nabama, qui est le petit, qui m'a donné un son pour moi. On est là. Il me donne des belles, t'as des belles, t'as bon, t'as des belles. On a aussi à la face, au complet, casse-moi. On t'a rendu, bundi, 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 ok, alors là, c'est quand il y a une question qui est bonne. Oh, on va le dire. Ah, madame, voilà, il va. Prise de la part. Pour tout le monde, je vais vous dire. Du coup, on va. Et là, on va. J'ai pas l'eau, non, on va aller, ok, on dit bon, on va aller à l'eau. Ah bah, encore, on va aller. On va être en train de faire un peu de l'eau. Oh, là, oui. Là-bas, Robert. Allez, ok, vous l'avez dit. Ok, explique encore. Oh non, vous m'avez expliqué. Elle veut dire quoi encore? Vous l'avez dit. Ah, qui dit quoi? Oh non, vous expliquez moi, il dit, non. Ah, mon est ok, on a les yeux. Allez, venez, venez, venez. Venez, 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 là. Toi, ça va y être. Ah, tu dis, ah, tu as donné. Ah, tu as dit. Donc, à mon temps, je dis. On dit, ah, non, bon. Reception. So fine. That way, no one open out there. I was loud. Our woman, okay, you know, I'm from me. I'm not sure. I'm not sure. I'm not sure. I'm not sure. And you okay? I'm not sure. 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 I'm very much that's Nigeria. That's Nigeria. I'm not going to be able to do it. On va s'en faire pas sauter, on va dire quoi, on va dire ce qu'on dit, on va pas dire waste time. On va s'en faire, 30 minutes, il l'a fait mieux, là c'est 2 hours. Allez, et puis pour moi, 25 minutes. On est quand même 1 hour. Il va être 30 minutes, il est où? Il va d'abord, il y a un petit papa, à dire, prête, MC Show. Ah, il y a qui, on est prêt. Bien, on va m'en faire, il y a un petit peu. On va y aller, on va y aller, on va pour que tu aies un peu de temps. Tu as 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 un peu de I am by the wise, and the rule. Close up! Same for the second. Baba, bear with me. Ask yourself, what's your number? And you don't go on there.
ɛdɛ tɛ dadanu ɛwà fìrɛ ɔbɔ mɛnɛ ɛwà kpɔbɔ wa awa adi ni ɔmɔ musulmi ni ma n'ɔta yi wa awa si wa ti tɔ ɛ ɔwɛ da lɔ ke ɛ oke ɛ baba ma gbe yi ɔ kekele ɛfɛ mi ikɔ yi mo ni mi ni bi kɔ rɛ ɔgbɛ da di abɛ de kiri ibi adi bɛ ko ta abɛ adi ko awo wa fɔ ne ke ne ne ma ɛyi ma fula. Ɛ mɔ bila dabali awọn akukɔ lɔri baba dinu abo dun ma ɔba ɛyi baba yɛ dafɛ pe ɔma ŋu kuli mɔ asɔbɔ ɔwɛ sɔfɔ aba lori lori kata tó ti se wa se ɛlɔ ɛlɔ wolo yutu mo pe ni ɛyi kɛta jɛnɛ promi ɛɛ respect woman akɔli obiri mɔ asɔbɔ sɔfɔ aba tɛbi dɛ mɔ mo ni ti obi ba ti ri ti ɔfi ti afa ba ti ri ɔma rɛ ti da lójú ayi yɛ kótó sɔ bɛ yin ɛri ti ri tɛ dɔmi ɔrɔ yɛ dɔmi ɛfɛ awa ti tɔ mo ma pɔfɔ kebi ti mo ti wa ti lɔwɔ tati mi ti ɛtɔ fún mi o ɛ wa jɛ kisi ɛfɛ ti 20 minutes ɛ wà lɔba ɔbɔ yɛ ni ɛ wà pɔfɔ kebi ɛdí máa ń bọ̀ fọ́ọ̀kì wá yìí ṣéwù jù òun àti pásítọ̀ yẹn bí òun ní ti sẹ́fún ọtẹ́ bí ti ṣe kí ni ẹ̀yin èrè ọba ẹ̀rẹ̀ ìgbàwọ́ òbí jọ́ọ̀jì ẹ̀ẹ́dẹ́ bí ilé ẹ̀mí mùsùlùmí ẹ̀mí fọ́ lórí bẹ́ẹ̀ bá ti yà láyé bẹ́ẹ̀ tí sálù kì í ọmọ ẹ̀ jẹ́ kù ẹ̀yin ta wọ́ọ̀rọ̀ òbí jọ́ọ̀jì nítorí owó ẹ̀ ẹyin ta wọ́ọ̀rọ̀ sí ìsìláàmù bẹ́ẹ̀lẹ̀ ẹ ta wọ́ọ̀rọ̀ sí ẹ ara agbẹ́sísẹ́ǹtì ni àbí ẹ ṣe mọ́ ọmọ alẹ́ wa ẹni tó bá dùn mí dùn mo tẹ́ parí ní àkùrọ̀ ayọ̀ pé pásítọ̀ ní ìbọn à ọjà àgbàdo ní pásítọ̀ yẹn léwu ti wà mo lè ṣe ìjàpá abẹ́lẹ̀ ti fi dáadáa mo ní kí ló kọ bàbá pásítọ̀ yìí mo dá kọ wọn wọn kọ àwọn ajá bí àwọn ẹran kú wọn kú wọn wọn dá mi kú ìdí ní ìmọ̀ kìkìkì kan wọ́n máa kọ orí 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 wọn kò wá ní kìkì orí wà ní kìkì kankan wọ́n máa sọ orí tóbi wọ́n máa sọ orí tóbi lẹ́ẹ̀ láti fẹ́ kò púpọ̀ wọ́n parí ní kìkì láti wọ́n tẹ̀lé àwọn afá àwọn olóòtú 20 minutes wọ́n á kò bẹ̀ wọ́n á jókòó wọ́n á ronú yẹ ẹbí tàbí àti ìrìnà ẹ bá wo bàbá kí ló wá bí yìí kí ló fẹ́ má ìwọ máa mú mi tó wọn tó ń ṣe ní mo wá jọ anigbe láti 5 years yìí ti lọ sí chọọchì 5 years ago ó ti di gírí ó ti da id card ó ti da pr inú ẹsẹ rẹ fi bàbá ẹ sọ fáwọn bíi sínú ìsìláàmù wọn náà fàdé fún wa sí nìyí wọn ni àfa náà ní sùn mo wá wo ọkọ ìyàwó láwọn ṣe àti ilẹ̀ náà. Nítorí kí ló wá lọ, ogbó táwọn èèyàn fi lọ sínú ẹ̀sìn kìrìsìtẹ́nì ni pé owó púpọ̀ náà ní 99% mérékùlẹ̀ wa. Àwọn tẹ́lẹ̀ ní wọ́n sọ̀rọ̀ ní tíbi ìdáná fún ọdẹ mọ́tò fẹ́ẹ́lì kan yíra wọn pa fún ẹgbọ́n òyìn ni. Ẹ tó bá bẹ́ẹ̀ dé fún ìyàwó òní ni kò pariwo. Aláwọ̀ kan nínú ìlú náà yìí sábà mi kàlẹ́ tó jẹ́wọ́ Nàìjíríà àwọn tí mo tẹ̀ ní pariwo ẹ má dárúkọ mi ẹ wọn bá tí wọn ti pé wọn ti pé ẹ màá tí kì fún yín wọn fi dá fún yín ẹ wọn ò gbẹdẹ ìjà wọn wọn gé yọ àbúlẹ àwọn owó ṣubú dèdèrè ó polú ẹ owó ṣubú èyàn fọwọ́ kàn ọ́ lórí ní wọn fọwọ́ kàn ọ́ lórí lórí ti wọ́n ṣubú o. Wọ́n ti ilé àbálẹ̀ báyìí. Wọ́n ti ilé. Má kó dàrú fún mi. Irú ẹ̀. Ẹ́ńtà kọ̀ọ̀kan. Ìwọ́n tó wá ní ọ́nà ọ̀pọ̀ ẹ̀ tó ma Kùránì tó ma ti fún tẹ̀dọ́ rẹ̀. Ó wá lọ fún oníbàlẹ̀ fún tí o ti tẹ́ lórí ilé ayé o ti tẹ́ lọ́wọ́. Wọ́n á wọ ní Súfì ni. Súfì wo? Ìwọ ni Súfì? Ìwọ Súfì? Ẹ́ o wá tayì Ìsìláàmù. O di great man abẹ ti ma n kí abẹ ma sọ pé ilé ti la bí sí o jàdí o dùn bàbá táwọn ti ní wẹ sí Jésù. Wọ́n bá tẹ̀. Táà sọ pé àjọ́bí yìí ṣe é ṣe kò
sí ọlọ́wọ́ alùpùpù kọ̀ fún àwọn ẹ̀fọn tùnà ìtọ́fà wa àti wọn pọ̀lú wípé òdodo ń bẹ lọ́wọ́ tiwa ó wà lọ́wọ́ tiwọn wọ́n wá yọ òdodo kó mẹ́ wọ́n fi rọ́pà ẹ̀ẹ́pà rẹ̀ ẹjọ́ yìí ti parọ́ àwọn oníbàtí tàbá pé títẹ̀rẹ̀ àti pété ìwé ọmọ ìyáfẹ́rẹ́ ìjọ rárá o adúlá wọnà ìjàkadì kọ́ kílò ẹ̀ fórí balẹ̀ anábì iná kílò bàbá anábì iná ó kíde títí fún yín ni ipe ee ẹnìkan bọ̀ ọ́ kó bá dé ẹtẹ́wọ́ dá orúkọ rẹ mọ̀ jẹ́ amadu kílógírò ní báyìí ẹ bá ọ́ tọ́jú èsù ọ̀nẹ́wọ́ ìsì bára musa àríkọ́ omi anábì musa lọ́kọ́ sọ̀rọ̀ ọ̀nà ó ń sọ fún àlè ẹ̀jẹ̀ yàgbọ́ mi ní máa kú sí náà ní wákàtí ta àlàmọ́ á lè rọ́súlù ńlá. Alábí Musa ní ẹ àwọn tó tẹ̀lé ní ìlú pé èmi o òjíṣẹ́ ọlọ́wọ́ bá lè bí wọ́n fagi níbẹ̀ mo dà fún jésù wá dé ọlọ́wọ́ dé ta ò lè ta ó dé fún jésù pé ẹ fi dẹ́ ẹ njí ó wá dé fún tàwérétà ti ní ẹsìnkúta wọn náà wọn sọ ọ bẹ tàwérétà ó fi fún anábì yìí sá ó kọmbáìnì kọmbínéṣẹ ipe ntọ́ fún ọ ní ẹfidẹ́ǹsì èmi ọlọ́run ọba ọ̀rọ̀ ẹjọ́ kọ́bá bífọ́ rẹ olè wọn délé lọ wọn wá kọba ẹ̀kọ́ pẹ̀lú ìjì odi méjì tààlùmọ̀ àti ẹ̀sìn ẹ̀sìn tàwọn ti pírí tààlù bí tàwọn ti pírí jì àwọn lo tàwérétà ẹ máa wo ọlọ́run wo dájọ́ àwọn jews wọ́n ṣàgídí pẹ́láwò ní tó kó báwọn ẹ̀dínlẹ́ inú o wá yá anábì anábì ń sàgbọ́ bẹ́ẹ̀ nígbà tí àtìkó wá ń tó bọ̀ tánábì tó kù láyé ó wá sí ìgbèbò kan kó lọ sí nínú àlùkò rẹ̀ ó sì bẹ́ẹ̀ ló bá ìwé lò ẹ lọ wọnú old testament ó lẹ́nìkan ń bọ̀ orúkọ rẹ̀ ó máa jẹ́ ahmadu ta ní jẹ́bẹ̀ muhammad àwọn adigun yìí ló ẹ àwọn òdà ǹjẹ́ agídítà ló ń fà fúnra wa ni àwọn pásọ̀ kan ti dà tí wọ́n mọ̀ agídítà ló ń fà fúnra wa ni alábi yìí lọ́wọ́ ń sọ̀rọ̀ ọlọ́lẹ́wà ìsìnkọ́lá ìta ìkùnà mọ̀rìyàmà ẹ máa wo nígbà tí ẹ máa wo àlùfáàlù ẹ ọlọ́ọ̀dí ó sọ bá nàbí muhammad ìfẹ́ nígbà anábì yìí ná ọmọ mary tí sì ń sọ̀rọ̀ pọ̀ yáà bà ní ìsìràhìlà ẹ̀yin ọmọ israel gbogbo ìpátá ni omi ẹ̀yin kọ́ni mọ̀ ọ́ pé o ìní rọ̀súnlá èmi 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 jésù òjíṣẹ́ ọlọ́wọ́ bá nílẹ̀ ẹ́ ilé ikú mọ̀sá ti kàn ní máa báyìí náà yàtá yìí èmi jẹ́ òjíṣẹ́ kan tí mo mú òdodo wá báyìí mo sì mú òdodo tí àkọ́ wá báyìí mi náà tọ̀rọ̀ ayé ta wà mo bá ṣíra àti rọ́súlì ó ní tí àtàwọ̀rẹ́ tà ẹ máa wo ó fi ṣe rẹ́fẹ̀rẹ́ǹsì ni o àbí wọ́n ti ń kọ́ yìí rẹ́fẹ̀rẹ́ǹsì ok àtàwọ̀ sí yá ṣe o alo jésù sọ pé èmi mú ìlú ẹnìkan bọ̀ wá báyìí o ẹ dọ́kọ́tọ́ sọ̀rọ̀ yẹn ó ní èmi jòdì sí ọlọ́run ọba ẹ̀yin ọmọ israel mo sì mú ìlú ẹnìkan wá báyìí tó ti wá sẹ́yìn tẹ́kùn máa rántí pé lóòótọ́ tí mo mú wáyé confirmation ipe tàwérétà sí àwọn jù ó ní o ipe ojú tó fi ń bẹ̀ bọ́lọ̀ tèmi náà ọlọ́run ara mi sì yí ó wá fi ó wá fún mi ní tíà rẹ nígbà táwọn ẹjọ́ kò tó bẹ̀rẹ̀ tí a kọ́ mọ̀ bẹ̀rẹ̀ tí wọ́n jẹ́ táwọn oríta tọ̀tọ̀ ó wá bọ̀ ó ní bí rọ̀ fún mi yá ti mi bá ti ní ó ní ẹ òjíṣẹ́ kan wá ń pọ̀ sẹ́ lẹ́yìn èmi jésù òjíṣẹ́ náà ni òpin òjíṣẹ́ o ẹ máa dọ̀ ó ní ìsìn mú àmàkùú
sallallahu alayhi wa sallam. Hello, what was John 1? John 1:20. Hello, Kadada. I'm already so many evidence in bed. You know what testament? Can you take that over with you? Hello, what new testament? You want to open the door, what you call, confirmation to the point, Pastor Gidi. What on the Old Testament, Dada? King James. King James, have you? King James Fashion. Hello, who Dada? I'm a way confirmation, baby. Kill a man who got off. I will, there's a kid, baby. In that, there's a war, yeah, they live. Or a man, they know. Men, they know. Hello, how long? Alalola. Alalola, que o arobiro, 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 o
wọn a sọ fún wọn ni ẹ máa pa ọdún wọn nígbà tí àwọn sọ bí mú sá ìbẹ̀rù ni ó wá dùn sọ́sọ́rí omi ó wá ní ká àbúrò àbúrò mú sá ẹgbẹ́ mú sá ó wá ní kó tẹ̀sí omi yìí nígbà tí ó bá yẹ tí ó bá yẹ sí fáyàsì ni fáláwò wọ́n fẹ́ pánà ni a ṣe àti wọ́n á sọ fún fìlà ọ̀ nà ẹ pé ìwọ fìlà ọ̀ nà. Eléyìí èso ọmọ dáadé ẹjá kẹ kákàtì ẹ̀mí ọmọ kan nínú pálásì wa wọn fa gidi kan afẹ́fẹ́ ọlọ́kan lu aṣíyà ẹ bá wọn wo aṣíyà yìí kan náà olówátọ́ ìdájí àwùjọ wa dé ó wá sọ pé òun wá fẹ́ tẹrú mẹ ẹ bá òun máa tọ́ wọn òun mẹ bọ́ọ̀lù ní mú sá àwọn arákùn máa fún lọ́yìn. Owó ìyẹn lọ sọ ọ́ bùkún ẹ ọ́n náà padà. Ó wà lọ bẹ́ẹ̀ ẹ́ ọlọ́wọ́ lọ pé wà á sí àdéjọ pé wà á sí àjọ àrùn ìmúra tán òfìrí áwùnà. Ìdítà náà mi fi lókí ní ìtọ́jú tó ń sọ bá náà mi pé á sí àwọn náà ní àlùjá náà ọkọ̀ ẹ̀ kẹ̀kẹ́ burúkú ni ṣùgbọ́n á sí àṣẹ kan rè. Nǹkan lọ pé nígbà tí wọ́n fẹ́ lọ fún Musa tí Musa ẹ tí wọ́n pidé fún àwọn tán ọlọ́run ní Musa ẹ kọ́lá kọ́lá ti ń ta Sùlàkàyà Musa. Musa yóò ju ọ̀pá rẹ sílẹ̀ lónìí ó rí àrà fàlọ́hùn ní fàlọ́hùn ní mo tó ń bẹ̀ nígbà bẹ̀ ní pátá sí mi pátá ẹ̀yà dára ẹ kó o da dára yí wá ẹ bá wí ní Musa. Musa wá dúró báyìí wọ́n ju ọ̀pá wọn sílẹ̀ wá dídé dùn. Musa mọ pa ẹ ala ka ni o ti na sinna kari la o ni a le jẹun na e ta na awọn musa wọle a ba jọ pẹ i musa le jọ pẹ ẹ ba yi ọpa musa lo ba o ba ko bebe o ti o lo pe a ba fi fori ba lẹ fara o ni ẹ fori ba lẹ ti ẹ fori ba lẹ o fi pata ẹ fori ẹ nígbà tó bá yá a ṣe àwa bẹ fìlì àwọn nà pé kó má ẹ kó má ti àwọn musa lẹsẹ. Ẹbẹ yi ni wọn lu aṣiya iwọ yi iyawo mi ọya ẹlu o wa kun sẹju kan diẹ yoo jade ko lara aṣiya aṣiya wọn sọ fọlọ nínú àlùbọ̀tà ikọ náà mo ṣẹlẹ fún mi láwùjọ nínà ọlọrun bẹẹ láti fọ nínú àlùbọ̀tà ṣẹlẹ fún mi láwùjọ nínà ọlọrun láti fọ. Ẹ̀rí yìí ló wá jẹ́ wá nígbà tó tó gbé dé ọlọ́run á fún Jésù. Jésù wá sọ fún wọn àwọn kẹta àwọn kò dá Jésù wá sọ pé ẹnìkan wọ̀ lẹ́yìn mi èyí ti lè parí jẹ̀mọ́ èyí ti lè parí ẹjọ́ bá ń parí ẹ̀ ni ó wá dé ẹ̀yin wá fọ́ nínú ẹ̀fọ́ lóde làákà yìí kú ẹ wá lọ́mọ ọlọ́run ọba ni wọ́n bá dákọ́ ọmọ ọlọ́run ọba ni ta ẹ̀yin wọ́n á ti lọ pé mary ìyàwó ọlọ́run ọba ni ẹ̀fọ́ nínú pọ̀ ó bẹ̀ ẹ̀yọ́ ọmọ mùsùlùmí tẹ́ ẹ wá dàgbọ́ kan ẹ nílà kẹ̀kẹ́ ẹ kẹfẹ́rí ni yín kẹfẹ́rí ni yín ẹnu mi dà pọ̀ mo bá dákọ̀ bá mọ kẹ́wù tó ọjọ́ ọmọ mùsùlùmí tó kìrìsì tó ọ̀sẹ̀ tòótọ́ tó ẹ pé ẹ̀sìn méjì ni wọ́n ti pọ̀ wá bá mi tó lẹ́fílẹ̀ bá fi hàn ọ̀rọ̀ wẹ̀lẹ́ lẹ́yìn ó kọjá pé fífi adára wọn ni wọn ní nǹkan bẹ́ẹ̀ ìsìlámù ṣùgbọ́n àìmọ́ yìí ẹ̀ jáde jáde rẹ́ẹ̀dẹ̀rẹ̀dẹ̀ táwọn èèyàn ń bá kiri owó anábì ní máa ń lè nígbà wọn ẹni máa ń lè nígbà wọn ni pé owó tẹ̀ ń wá ẹ fún ẹjọ́ fẹ̀rẹ̀ ọba tí wọn ti bí ní ẹ̀ tí ò bá ti lọ ẹ òun lọ sọ́dọ̀ àwọn jésù alágbé jésù jésù ṣe fún mi àwọn ẹ̀ tọ́bátì lè wọ́ṣìpì èèyàn ó ti di kẹfẹ́rì ìdílé sàmúlò sọ pé kẹfẹ́rì ni wọ́n àná sọ pé kẹfẹ́rì àná ẹ̀jẹ̀ tó wá tẹ́lẹ̀ tó máa ń gbọ́ ó máa ń dá pásọ̀ sọ́nà ní inú south africa yìí wá pè mí wá kájọ á tẹ́lẹ̀ ó mọ̀ pé ìmọ̀ ju wọ̀ lọ tẹ́lẹ̀ ó mọ̀ pé ó ti kọ́ bẹ lọ́wọ́ wa á ti fi rọ̀ ọ́ ni ẹ á wọn kò tóbi ẹ wọ́n tọ́ abala na asuta asuta si church wọn tẹ wọn mọsùn mi tẹ wọn mú kaná ni ètò wẹ sọ fọlù mú ká ọ ní ìjẹ kọfẹ jìbọ ìfita fọwọ bọ náà bí wọn gbàdúdẹ náà kò mú kan bẹẹ mú ká ìfọwọ bẹẹ nù
The word of Islam is peace.
Bíbélì sọ̀kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá, àwọn èbó ni wọ́n kọ́ sí English. Ṣé ẹ̀dọ́ mi ò? Èbó fi láńdù àríkà náà. Ṣé bàbá mọ ẹ́? Èbó fi láńdù àríkà náà. Èbó fi láńdù àríkà tẹ̀lé. Ẹ máa tọ́ ni mo sọ fún yín. Ṣé bàbá mọ ìtumọ̀ Lárúbáwá, ẹ máa lọ ka English brand. Kẹ́bílẹ̀ mọ mọ́ọ̀tì nípa ẹ̀sì wa. Ẹ̀sì àlàáfíà ni. Ẹ̀sì tó bá ti ṣe tó o lè ta lu àdá. Tó o lọ ọ̀tọ̀ tán, ọkùnrin tẹ̀ kọ́ lúwo. Ẹnu ní ìsúkú kò tábà. Wọ́n sún èyí tábà. Wọ́n tọ̀ wọ́n ò lè tábà. Ọlọ́run ìjọ pé mímọ́ ni mí. Ó wà ló bíbélì. Mímọ́ lọ lọ́wọ́ ọ̀bà. Ọkọ̀ ẹ ti kọ́ dísíkìlì. Ọlọ́dọ̀ pé a nà tọ́ yìí ìbàdí. Ìtọ́ mọ ni mí. Ó ní mo sì fẹ́. Ọlọ́run fẹ́ tó mọ. Ọmọ mùsùlùmí nítorí àgbàlá. Ó sọ fún Jésù náà ni. Bàbá tẹ́lẹ̀ kó o tó wọlé ìdánwò. Bí Jerusalemu ṣe dìbò, Mọ́tàlá sí ibẹ̀, Mọ́tàlá sí Jesus Christ ní bẹ́ẹ̀ Mọ́sídìrì àkìsọ́ là ń pè. Wọ́n pọ́pá lọ́kọ́ tó wọlé. Wọ́n ti kí n bẹ̀. Ló ẹ fẹ́. Àwọn pápá iPhone ti wà ní ìsìn. Àwọn tẹ́lẹ̀ yìí ti wà. iPad. Ẹ máa download. Ẹ máa mọ mọ́ọ̀tì. Kò pọ́n dandan kó o dán lọ́wọ́. Tí ẹ lọ mọ ẹ̀jẹ̀, tó o bá ti bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀, ó máa fi dàn. Òkú rẹ̀ jẹ́ ìdílé ìbàdàn. Alábìnrin, alábìnrin, tọ́lá àbùnì ilé mú fà kíkọ́tọ̀ aláàbùnì mùsùlùmí wà lọ́wọ́. Anábì tó sọ̀rọ̀ fọ́lọ́ ẹ̀yìn fún ẹ̀jẹ̀. Àwọn sàyẹ́ni ti náà tó kú rẹ̀. Àwọn pọ̀lọ́ náà tó kú rẹ̀ pé mo tuntun wá mẹ́ta láyé bọ́ọ̀lù wọn A ti dúró láì. Ẹ jọ ẹlọ wa tẹ̀sí. Ẹlọ wa o. Ẹ ní àtàlà fún ẹni rẹ̀ ní. Ẹ jẹ́ nípa àtàlà ẹ iṣẹ́ ìrìnlẹ̀ bàbá jẹ́ ní pé òkú ọ̀dátà àwọn ọ̀dùnmọ̀ kọ́ lọ́wọ́ TV. Àwọn tí ń pè kan. À ti pín IT. À ti bàbá mi ẹkùn. Mílíọ̀nù kọ́. Mílíọ̀nù kọ́ rárá. O lè ní. Àbọ̀ sí ni ẹjẹ́ àjọ tún lẹ̀ fọ́. Èyí tó tọ́ wọ́n tún wá jẹ́ ara. Bẹ́ẹ̀ Yeah.